mi láti ìgbà tí ṣẹlẹ̀ mo ti wà bí mo ti sùn bí láìmọye ìgbà ibi ni mo ti kúrò ń sìn tí mo fi bọ́ síta. Ibi tó wà náà rẹ̀ láti jọjọ́ ẹ̀ èmi ni mo fi ìbòjú bo gbogbo yín lójú kí nǹkan tó ṣẹlẹ̀ kó lè bá ṣẹlẹ̀ ìran kínní lẹ́rí yẹn ẹ kú palẹ̀mọ́ ìran kejì. Jọ̀ọ́ tó yọ lọ́hùn gbogbo nǹkan tí mo bá ṣe fún ẹjọ́ dáríjì mi kí ni mo ṣe tó lè tó yìí kí ni mo ṣe tó lè tó yìí mo ti bẹ̀bẹ̀ dáríjì mi mo rẹran lọ́jà ni mi ò mọ owó ẹran tó jẹ mo kàn déédéé rẹran ni tí bá mọ̀ pé owó ẹran tí mo rà ní ẹ̀mí ní ìrà. Lẹ́ẹ̀kejì tí màá bí ẹ rè mo ní ṣé o mọ̀ mí. Mo ní mi ò mọ̀ ẹran ni mo mọ̀ ẹran tí mo rà ni mo mọ̀ tó ẹran yẹn tó bá padà dé ẹran sí mi ní ìdá ìmọ̀ mọ̀ mi lè mọ̀. Ìran kínní lórí nígbà tó bá máa fi ríran kejì ìkẹta ìkẹrin ìkarùn dórí ìkẹfà wàá mọ owó èèyàn tí mo jẹ́ ṣé o ti gbọ́ ẹ kú ojú lọ́nà. Má ṣe lè fún mi.